Enle o, aku amu juba osu keta. Oru amu yoba koso pe aru meta ki dobe enu. Losu keta yi, eru ugoto odikale. Oni danu mwen lowo, igba meta ne igba idalaye, igba uro haro e lonu. Osan asan e, ale, ale ire bubo fun e. E meta ni wangpe okuni popo, losu keta yi, oni di oku ojiji. Ninu osu yi, oni joyi apatemata. Nitori pe, eta ni kokota, ki bubo eron kotota, bo tinta. O ma ta ta jiri afa mola ni ta fata fa nta afa losu keta yi pa ba re ni keni to fe ta ofa oru fun e fun ra lara re ni ofori gbe ota ni agbara ibon losu keta yi asita ibon ni ba e tomo tomo fun ra ara re ta re ta ni fenu re ti re danu wa ni so rire a lohun orire losu keta yi enu re oni ko ba e o ni fi owo ara re se ra re ota o si ni yo e bi isuba ta loko inu oloko adun bi orun ba ta alagba fo ayo sese losu keta yi aye re oni tapa o bi guguru ninu osu keta yi oni te oni ti oni taraka ba ba re ni keni to ro ibi ro e won ate atemere lo ma te won eledumare ateri won ba fun e won o si ni gberimo atewo labala a o meni to ko ninu osu keta yi gbogbo igba to ba tin tewo re ire lo ma fi gba o si ni fowo ohun gbomogbin lase eledumare.